bọ́dún tuntun bá bá ní láyé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó dá wa sí. Asisat Arinola mo bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Mo kí ọ pé o kú ọjọ́ bí o ní igba ọdún kan máa ní ọdọọdún ní irú mọ́ ń ṣogun ìrókò àsọgbọ̀n. Abiyaya ní ìṣe àádọ́ta bó ti sọdún òní ọ̀sẹ̀ míì lọ́lá Elédùmarè. Ó wà á dágbára bí àwọn àgbà kan nílé bàbá tó bí ọlọ́mọ. Mo ṣe wéré lé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀dẹ̀ máa kó àrógùn ìyá kó àgbọ̀. Ọmọ ajílàlà ọ̀sọ́ ẹ̀yìn lọmọ ajísọ̀sọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbin. Ọmọ elépo rẹ́dẹ́ ọmọ ẹ̀wà dòdò. Mi bẹ́yìn lọmọ akótinú ewúrẹ́ jiná. Ọmọ akótinú àgùntàn jọkà. Ọmọ akótinú ìgbín jẹ́kọ ẹ̀yìn lọmọ tìmì àgbàlé ọlọ́fàáná. Àríkẹ́ o bó ti sọdún òní lọ́lá Elédùmarè ọba mi ọ̀sẹ̀ mi lọ́lá Elédùmarè. Happy birthday to you o. Igba ọdún kan máa ní. Tómilọ́lá ló ní kí n máa kí ọ ó ní kí n ṣe ọpẹ́ ẹlẹ́.